ẹ̀yin tẹ́ wà ní far left and right a máa jẹ́ kẹ́ lo èdè Gẹ̀ẹ́sì díẹ̀. ẹ kú iṣẹ́. Ó yá nílé ọmọ Yorùbá ká ṣe ẹni yé ọmọ Yorùbá ká kọ́ elédè ọmọ Yorùbá jẹ́ ká ṣeré ọmọ Yorùbá. Aṣọ Yorùbá dùn wọ̀, èdè Yorùbá dùn sọ, oúnjẹ Yorùbá dùn jẹ, ọmọ Yorùbá dùn fi ṣe ọ̀rẹ́. Kú dédé ìwòye ẹ̀yin èèyàn mi ẹ sì káàbọ̀ sórí ètò wa ètò yín ètò aládùn ètò alárinrin ètò Ṣogbédè. Ìṣọ̀lá lórúkọ mi. Lónìí mo sì ní àwọn èèyàn jàǹkànjàǹkàn àwọn èèyàn pàtàkì tí wọ́n bá mi ṣeré wọ́n bá mi kẹ́kọ̀ọ́ wọ́n bá mi rẹ́rìn. Lórí ètò yìí a ní abala mẹ́ta. Abala kìíní kí lo rí, abala kejì kí lo gbọ́ àbí kí lo gbọ́, abala ìkẹta kí lo wí. Ẹ ní àǹfààní láti jẹ $2,000 tàbí kẹ́ ẹ jẹ mí lówó. Ẹ bá dẹ̀ jẹ mí lówó a máa so yín ṣòkòtò mú pé ẹ̀jẹ̀ sanwó wa o. Ẹ wá gbọ́ táwọn bá sọ èdè Gẹ̀ẹ́sì mọ́mí ìyá wa ṣe ń gbọ́ mi. Mo ń gbọ́. Táwọn bá sọ èdè Gẹ̀ẹ́sì ẹ gbọ́dọ̀ tẹ fèrè wájú yín. Ẹ bá tẹ fèrè wájú yín kí ló máa ṣẹlẹ̀, owó tí yín ló máa lọlẹ̀. Tí àwọn náà bá sọ èdè Gẹ̀ẹ́sì ẹ gbọ́dọ̀ tẹ fèrè wájú yín. Tẹ́ ẹ bá tẹ fèrè wájú yín owó yín á lọlẹ̀. Mọ́mí ìyá wa ẹ ti ṣetán. Nítorí pé bẹ́ẹ̀ ṣe ń wò yìí ó dàbí pé ẹ fẹ́ sọ èdè Gẹ̀ẹ́sì rárá. Mo ti ṣetán. Ó yá ẹja máa sún síwájú àti bọ́ sí abala kí lo rí báyìí. Ṣùgbọ́n ká tó bọ́ sí abala kí lo rí mo ti fẹ́ gbàgbé ẹja sọ orúkọ wa ibi tá ti wá lórílẹ̀‐èdè Nàìjíríà àti nǹkan tá à ń ṣe fúnṣẹ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ mọ́mì ìyá wa. Orúkọ mi ni Fatima Mogaji Sulaiman. Ibo lẹ ti wá lórílẹ̀‐èdè Nàìjíríà? Mo wá láti ìpínlẹ̀ Èkó. Èkó? Ní Ṣómólú. Ṣómólú. Kí lẹ̀ ń ṣe fúnṣẹ́? Àbẹ́ ti fẹ̀yìntì? Iṣẹ́ akẹ́kọ̀ọ́ ni mò ń ṣe. Akẹ́kọ̀ọ́? Máníjà dẹ̀ ní níbẹ̀. Ẹ kúṣẹ́ inú mi dùn gan. Ẹni máníjà yẹn náà dá olùdarí àti kí ẹ ká máa sún sójú. Olùdarí akẹ́kọ̀ọ́ àwọn ọmọdé. Olùdarí àwọn akẹ́kọ̀ọ́ àwọn ọmọdé. Ó ti yé mi. Ẹ kúṣẹ́. Àwọn ọmọdé ń rò bóyá wọ́n máa sì di Gẹ̀ẹ́sì o. Ẹ̀yin ẹ sọ fún wa. Orúkọ mi jẹ́ Latifa Sulaiman. Latifa Sulaiman. Mo wá ilé mi jẹ́ Lagos, Nigeria. Ilé yín jẹ́ àbí ilé yín jẹ́? Ilé yín jẹ́. Ilé mi ibi tí mo ti wá. Àwọn ọmọ kì í ṣèdè Gẹ̀ẹ́sì ẹ máa sún síwájú. Ibo lẹ ti wá? Columbus, Ohio. Ẹ kúṣẹ́. Iṣẹ́ wo lẹ dẹ̀ ń ṣe? Iṣẹ́ mi human resources. Aṣọ àwọn aṣọ bẹ́ẹ̀ human resources. Inú mi dùn gan ẹ ṣeun. Wọ́n ti fowó wọn ṣe kíní bẹ̀ yẹn. Ó yá ẹ jẹ́ ká bọ́ sọ̀rọ̀ tí. Orúkọ mi ni Dáfídì Olúwatóbi. Inú mi dùn bẹ́ẹ̀ ṣe sọ Dáfídì yẹn. Mo wá láti ìlú Ìbàdàn. Kí lẹ tún bẹ̀rẹ̀? Iṣẹ́ wo lẹ ń ṣe? Mo máa ń tọ́jú aláìsàn. Ìyẹn náà dá. Alábẹ́rẹ́ ni mí. Alábẹ́rẹ́ ni ẹ kú iṣẹ́. Ẹ ti sọ ibi tẹ́ ti wá, ẹ ti sọ orúkọ yín, ẹ kú iṣẹ́. Kí ni orúkọ tí yín, ibi tẹ́ ti wá àti iṣẹ́ tẹ́ ń ṣe? Orúkọ mi ni Táyọ̀. Ẹ̀kẹ́ mi ní Táyọ̀. Ọmọ Èkó ni mí ní Agége. Agége. Mo máa ń kà
mo máa yọ àwòrán. Àwọn kíni? Wọ́n yàwòrán. Ẹ máa ń yàwòrán. Bí photographer, Rárá bí filmmaker. rárá bí mo máa ń yọ àwọn èèyàn. Ẹ máa ń ya you paint. Ẹ máa ń ya àwọn èèyàn. Máa ń ya àwọn èèyàn. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ṣùgbọ́n mo gbọ́ ibi tẹ́ nígbà tí wá lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ sọ fún wa. Ibo lẹ ti wá lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ ní Columbus. Lagos. Oh, you said Columbus, right, the other time? Mo rò bí a mọ̀ gbọ́ yín dáadáa. Ó yá, ẹ jẹ́ a máa sún sí wájú àti débi tá à ń lọ báyìí o. Abala kí lo rí la wà yìí. Ẹ bá rí nǹkan lórí àti agbáwòrán tán. Ẹ dẹ̀ máa sọ nǹkan tí ẹ rí fún wa. Ẹ̀yin ti jẹ wá ní $25. Ẹ ṣeun, ẹ ṣe tẹ wá o. Ẹ̀yin àjẹyìn lówó, ẹ jẹ wá lówó. Ó yá, kí ni flag ní èdè Yorùbá? Àkókò yìí ti bẹ̀rẹ̀. Pín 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 pín. Ẹ mọ̀? Tòmímí ni ọ̀rọ̀ náà. Tòmímí ni ohun ọ̀rọ̀ náà. Tó bá fẹ́ ràn yín lọ́wọ́. Aṣọ tó máa No. mú. Aṣọ tó máa ń ṣe kí ni? Mo sọ kankan. Ẹ kú iṣẹ́ wọn ní aṣọ tó máa ń mú. Mo sọ pé mú. Wọ́n Mo sọ pé mú. sọ pé mú. Mo sọ Wọ́n pé parí ẹ̀. ó ti. Wọ́n parí ẹ̀. Kò tí ì sọ̀rọ̀ tán. Wọ́n sọ̀rọ̀ tán, wọ́n sọ̀rọ̀ tán. Wọ́n sọ̀rọ̀ tán. Ẹ filẹ̀, ẹ filẹ̀. Àmọ́. Kí lẹ sọ́ọ̀sì yẹn? Ṣé gbọ́n nǹkan tó ń sọ? Mo gbọ́. Wọ́n sọ mọ́mì ẹ̀ẹ́dẹ̀tẹ́ nítorí náà owó yín ti wálẹ̀. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Ó yá, tájí máa sún síwájú. Àsíá ni flag. Tòmímí. Ó ti dọ́dọ̀ yín báyìí. Ẹ máa gba ilé. Kí ni ìgbá? A máa ń pe kíní ní ìgbá. Kí ni ọ̀rọ̀ míì tí a máa ń pe kíní yìí? Àkókò yìí ti bẹ̀rẹ̀. Ìgbà. Wọ́n máa ní pé ẹnu oní kan láti gbọ́ pọ̀n. Ẹnu oníkan láti. Bẹ́ẹ̀ ni ikàn. Ẹgbàá. Ẹ ti jẹ wá ní $10 báyẹn. Ẹ kú iṣẹ́. Ká máa sún síwájú. Ó di ọ̀dọ̀ yín. Ọ̀rọ̀ míì fún ìgbà ni ikàn. Ẹ dárúkọ ọ̀rọ̀ 6 tó wà nínú ìwé ìtumọ̀ ọ̀rọ̀ Oxford. Ọ̀rọ̀ Yorùbá 6. There are Yoruba words in the Oxford Dictionary. Name 6 of them. Ìbúlẹ̀ ti lọ wá àwọn òbí rẹ̀ Mélòó ló wà nínú? Wọ́n pọ̀ gan. Ilé. Ilé ò sí ńbẹ̀. Báwo ni? Báwo ni ò sí ńbẹ̀? Síbẹ̀. Nǹkan tẹ̀ ń wọ̀ wà ńbẹ̀. Bàtà. Ọ̀rọ̀. Nǹkan tẹ̀ ń wọ̀ tó jẹ́ pé tó bá rọ́kùnrin báyìí wọ́n máa ní kí kíní tó wọ̀ yẹn mo fẹ́ràn ẹ̀ gan. Fìlà. Fìlà omi ìròyìn fìlà wà ńbẹ̀. Àkàrà. Rẹ̀mímí ẹ jẹ́ kí n fún yín Rẹ̀mímí tẹ̀. Agbádá. Agbádá wà ńbẹ̀. Ẹ fún mi lọ́rọ̀ mi. Ẹ wo àwọn ọ̀rọ̀ tó wọ́pọ̀ tá a lè sọ pé common, so common that it made it into the. Jẹun. Ago. Ara ẹ jẹ́ máa sún síwájú. Ó yá, a ní àgbèrò, ẹ̀bà, jápa, àdìrẹ, agbádá, gèlè. Owó yín ti lọ rẹ̀ báyẹn. Ẹ ṣeun tẹ́ wá o. Inú mi dùn. Ó yá, ẹ jẹ́ máa sún síwájú. Ẹ dárúkọ irú ọ̀rọ̀ 5 tí a máa ń fún ọmọ tàbí èèyàn ní ilẹ̀ Yorùbá. Kò ń ṣe bí orúkọ bí Àmínà tàbí Ṣeun o. Irú orúkọ. Ẹ jẹ́ kí n ta yín lólobó. Orúkọ àmútọ̀runwá. Ìkànnì wọn nìyẹn. Àkókò yìí ti bẹ̀rẹ̀. Mo lè sọ orúkọ àmútọ̀runwá yẹn. Irú orúkọ míì wo la ti máa ń sọ ọmọ? A máa ń fún ọmọ ní orúkọ àmútọ̀runwá. Bí Àìná, bí. Ẹ ti sọ àwọn orúkọ báyẹn. Imagine if I'm saying classes of name, types of name, not classes of names, yeah. Àkókò yìí ti ń lọ. Màá tún fún yín ní ìmí. Ọmọ. Ìnagijẹ. Ìnagijẹ bí. A tún máa ń fún ọmọ ní orúkọ àmútọ̀runwá. A máa ń fún wọn àmútọ̀runwá ni. A tún máa ń fún ọmọ ní ìnagijẹ.
irú orúkọ míì wo la tún máa ń fún èèyàn tàbí ọmọ tàbí ìdílé. Bí Àjọkẹ́. Àwọn orúkọ nìyẹn, irú orúkọ ẹja máa sún síwájú. Àmútọ̀runwá, orúkọ àbísọ, orúkọ bí oríkì, a máa ń fọmọ lóríkì, orílẹ̀ bí orúkọ ìdílé àti ìnagijẹ. Nítorí náà ẹ ti jẹ wá lówó fúnṣẹ́ ṣe ń tẹ́ wá o. Ẹja máa sún síwájú. Ó yá. Ogbe tí àkùkọ fi ń ṣakọ ni kọ̀lọ̀kọ̀lọ̀ fi ń panu. Kí ni ogbe? Kí ni orí adìyẹ? Kí ni orí adìyẹ? Ẹ ṣàpàpàgbà kan. Ẹkúṣẹ́ owó yẹn á lọ sókè báyẹn, owó yẹn ti lọ sókè, ó ti dọ́dọ̀ yín báyìí o. Dash kì í bá wọn ròde ìbànújẹ́. Kíni náà? Àwọn Yorùbá máa ní pé ní yìí kì í bá wọn ròde ìbànújẹ́. Dash kì í bá wọn ròde ìbànújẹ́. Omi kọ́, nǹkan bíi orin ni. Nǹkan bíi orin ni. Aṣọ. Nǹkan bíi orin bíi ìlù ṣùgbọ́n kò ń ṣe ìlù. Ṣẹ̀kẹ̀rẹ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀, ẹ kú iṣẹ́. Ṣẹ̀kẹ̀rẹ̀ kì í bá wọn ròde ìbànújẹ́. Kò kí ṣe nípa àwọn ìbéèrè yìí rọ̀, mo sọ fún nípa àwọn ìbéèrè yìí ò le. Ká máa sún síwájú. Ó le gan. Ó lé o. Ajídámọ̀lá kí ló gbọ́n sìn? Eléyìí ẹ máa mọ̀ dáadáa. Eléyìí ò le, ẹ máa mọ̀ dáadáa. Ó yá. Ṣé ń gbọ́? Ó yá. Ẹ fẹ́ gbọ́n àṣàyàn báyìí. Bẹ́ẹ̀. Òwe lẹ gbọ́. Àkókò yín ti bẹ̀rẹ̀. Ẹ mọ̀. Ìkẹta ni. Ẹni pé kẹta ni. Ṣé ẹ fara mọ́? Bẹ́ẹ̀ni. Yes or no? Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni ẹ fara mọ́. Ẹgbà. Ìpàkọ́ onípàkọ́ là ń rí, ẹni ẹlẹ́ni ní rí tẹni. Ó yẹ kí n ti sọ pé kẹka. Ó yá. Ìpàkọ́ àrùrò ọ̀la. Ẹni ní rí tẹni. Owó tẹgbà ń sìn àtùmáyọ. Wọ́n sọ pé last one. No, but à ń wo títí wa lọ́wọ́. Ṣẹ́gbọ́n. Ṣẹ́wọ̀n nǹkan tó máa ṣẹlẹ̀. Ìgbà tí ẹ̀yin náà ń ṣe wọ́n ní kí no but ẹ̀yin náà wọ́n sọ but torí náà a máa yọ owó yín. Kò máa ṣe ń tó sọ yẹn mi. Ẹ sọ but ẹ má ṣe ìyọnu ẹ̀yin lẹ sọ̀wọ́ ọ̀tẹ́. Ẹ sọ ìgbà tí mò ń sọ pé kìnnìkan ẹni ké but mi sọ̀nà. Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. A máa filẹ̀. Ẹja máa sún síwájú. Only if you want me to remove your own. Ẹ bá fẹ́ yẹ kí n yọ tiyín. Ó yá. Ó máa tún bẹ̀rẹ̀ báyọ̀. Ẹ ti ṣe tán láti rí àṣàyàn. Ó yá. Èwo lẹ rí? Èwo lẹ gbọ́? A fi nǹkan jọba. Ìkejì yẹn lẹ fẹ́ mú? A fi yọ́ jọba òun ṣàwóre. Mo fẹ́ jọ lọ́rùn ni. Kò fẹ́ jọ lọ́rùn ni. Ṣọ́wọ́n lẹ mú? Ẹgbà. Ṣé mo sọ fún yín pé àwọn ìbéèrè yìí rọ̀? Fẹ́ rí ẹ jẹ́ ká máa sún síwájú. Kí lẹ sọ sí yẹn? Mo ní bẹ́ẹ̀ ni. Ó sọ ẹ̀ẹ́dẹ̀ tẹ̀ lọ́dọ̀ yìí. Lọ́dún pariwo is their money. Their money is coming down. Wọ́n sọ What are you defending? You didn't say it right. Okay, ó yá, ẹ jẹ́ ká dá padà. Bẹ́ẹ̀ náà wà méjèèjì. Ẹ jẹ́ ká dá padà. Wọ́n ti ní kí àwọn sọ owó yín máa padà sókè.
ẹ̀yin lẹ mọ̀. ìyẹn ti lọ jẹ́ ká Ó ti tẹ̀síwájú. lọ fà. Alright, ẹ jẹ́ àwọn síwájú. Kí ẹ ti ṣetán fún ti yín. Bẹ́ẹ̀. Ìkan ẹ jẹ́ kí n tún ṣe. Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Tẹ bá ti fún yín láṣàyàn, màá ṣe lẹ́ẹ̀mejì nítorí kẹ́ ẹ̀ gbọ́ ìkíní yẹn dáadáa. Ó yá, àṣàyàn ni. Ẹ ṣeun. Èwo lẹ gbọ́? Kàkà kí gbajúmọ̀ jẹ ọ̀pọ̀lọ́, ẹni tí ó pa kọ̀ǹkọ̀ fún yóò jáde. Ẹ kúṣẹ́! Ẹ kúṣẹ́! Kàkà kí gbajúmọ̀ jọ̀pọ̀ lọ, ẹni tí ó pa kọ̀ọ̀kan fún yóò jáde. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀. Àǹtí wa, ẹ̀mí gbọ́n nǹkan tẹ̀ ẹ sọ̀rọ̀ látàárọ̀. Àjọ ń ṣe ni. Ẹ Wọ́n á kúṣẹ́. bí báyìí. Ṣe bí báyìí. Ó yẹ jẹ́ ká máa sún síwájú. Ó ti dọ́dọ̀ yín báyìí. Ẹ̀yin lẹ máa ṣe léyìí fún wa. Ṣé ti bẹ́rẹ̀ ṣàyẹ̀ mọ́ ìyá wa? Bẹ́ẹ̀ni. Yes or no? Bẹ́ẹ̀ni. Ó yá. Ó yá. Èwo ni? Àkókò yìí ti bẹ̀rẹ̀. Ìtẹ́. Èyí tó Ìtọ́ wà ní dùn ìsàlẹ̀. mí. Mm. Ibi tí mò ń lọ àbí ibi tínú mi, ibi tínú ń bí. Màá ràn yín lọ́wọ́, ẹ mú kan. Olóòtú ẹ̀ ràn wá lọ́wọ́ láti kàn. Onímọ̀ ń lọ, ọ̀la kò Ó yá mi ràn án. ń lọ àbí? Ọ̀la Èwo kò lẹ fẹ́ ń mu? lọ, Sọ̀rọ̀ lẹ fẹ́ mú. kò jẹ́ kí àlè Oníkà ìkejì. Ẹ̀yin náà ti kà á, ẹ ti kà á. onímọ̀ ń lọ. Sọ̀rọ̀. Èkejì. Èwo ni? Ìkejì. Ìkejì. Ṣé nǹkan tẹ mú nìyẹn? Ọ̀la mò ń lọ. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Onímọ̀ ń Ẹ lọ. kú iṣẹ́. Lẹ́yìn. Mo ti bọ́. Onímọ̀ ń lọ. Ọ̀la mò ń lọ. Ǹjẹ́ kí àlejò gbin àwùsá? Bẹ́ẹ̀ ni ẹ kú iṣẹ́. Ó yá ẹja máa sún síwájú. Àti dábàlá kí ló wí báyìí fún ẹ̀yin tẹ́ wà ní far left and right. A máa jẹ́ kẹ́ lo èdè Gẹ̀ẹ́sì díẹ̀ fún abala yìí. Bẹ́ẹ̀ ni ẹ ti padà sódò. Ẹ kúṣẹ́. Ṣé kí mo sọ far left wọ́n tún sọ? Ó yá ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín. Ẹ̀yin lẹ máa ṣe lẹ́ẹ̀mejì, àwọn wa máa ṣe lẹ́ẹ̀kan. A lè ṣe ní ìdàkejì. Yá ẹ lè ṣe ní ìdàkejì nítorí pé àwọn a máa fún ọ láyè láti sọ èdè Gẹ̀ẹ́sì. Tẹ́ bá ti ṣe tán kẹ́ sọ fún mi. Ẹ ti ṣe tán. Ó yá ẹ súnmọ́ wa àbí? Ẹ ti ṣe tán. Ẹ máa yọ ẹ̀ tó wà lókè yẹn o. Kí n yọ. Ẹ máa yọ, ó yá. Rédò. Èdò. Wọ́n máa ń lò lójú ogun. Wọ́n máa ń ó ní igi àti ẹnu ṣóńṣó, wọ́n máa ń fà á, wọ́n fi máa ń pààyàn. Ẹ ti fẹ́ débẹ̀. Rédò. Rédò. Ẹnu yín ti ń sọ. Rárá. Ọfà. Arrow. Àwọn tí a jọ ń ta
wọ́n mú ẹnìkan wá àwọn tájọ́ ń ta á faraju wa. àwọn tó ń tayò dòmí báwo ni wọ́n ṣe jẹ́ síra wọn. ewu ní. Oh, ìyá àti kí ni ìyẹn kí ni ọmọ. rárá kí ni dòmí kí ni wọ́n jẹ́ kí sí ni wọn. wọ́n jẹ́ sí wọn. Mo rí sọ ẹ lè sọ òbí òbí ọmọ yẹn. ewé lẹ́gbàá. ẹgúnṣẹ́ a máa padà wá sọ́dọ̀ yìí ẹ ti ṣe tán ó yá ẹ kó bẹ̀ṣẹ̀ ẹ kó púpọ̀ méjì àbí. ẹ kó ó pọ̀ díẹ̀ nítorí kẹ́ ẹ fẹ́ máa yọ tí wọn ò bá gbọ́ dáadáa ilé ẹ lè gba ilé. ó yá ẹ bá ti ṣe tán kẹ́ sọ fún mi. ẹ̀yin bọ́ báyìí kẹ́kọ̀ọ́ yín sí mi. Ó yá. rere kí ni a máa ń jẹ oògùn tó dẹ̀ wú. Kí ni a máa ń oògùn rere tó fẹ́ dùn bí ọwọ́ mi. rere rere ó fẹ́ dùn bí ọwọ́ mi a máa ń jẹ Dodo. dòdò nìyẹn rere rere. ẹ sún síwájú ẹ yẹ ká sún síwájú. Ó funfun mo ti sọ ẹ má jẹ ẹ jẹ́ ká ṣe fún yín ó funfun ẹ máa sún síwájú ó funfun. ó fẹ́ tó ọwọ́ mi a dẹ̀ máa ń jẹ. Iṣu ẹja sún síwájú ó yá ẹ pààrọ̀ yẹn ó yá ẹ mú mi láti ibikíbi. Dòmí. Dòmíre náà dòmí ni ọ. Dòmíre ẹ má ṣùgbọ́n Dòmíre. wọ́n sọ pé rárá ní èbó. Dòmíre. Bẹ́ẹ̀ni. Dòmíre. Àkókò yìí ti tán. Dòmíre. Òkúta. It's òkúta nítorí ẹ̀ mo ṣe correct yín nítorí pé eléyìí ò ṣóyè yín ẹ jẹ́ káwọn náà ta ẹ máa ó yá ṣe ti ṣe tán. Tẹ́tí. àwọ̀ kọ̀ wá ń bẹ̀ ni. Ó yá ẹ jẹ́ ká ẹ̀yin náà lẹ ṣì máa ṣe ẹ̀yin náà lẹ ṣì máa ṣe Bẹ́ẹ̀ nìkan ló le jù. àwọn ló máa ṣe Ó dẹ̀ kẹ́yìn. dàka ṣù. Ó yá ẹja sún síwájú ẹ ti ṣe tán Mo ti tán. ẹ ti ṣe tán ẹ máa ṣàlàyé fún wọn. Ó yá ẹja bẹ̀rẹ̀. Tí wọ́n bá fẹ́ téèyàn bá ṣẹ̀ sí ìjọba ibo ni wọ́n ti máa ń fún ní ẹ̀wọ̀n ibo ló ti máa ń rán lọ sẹ́wọ̀n. Rèmí. Tó máa ń rán lọ sẹ́wọ̀n ó gbọ́dọ̀ lọ síbì kan tó ti máa. Ilé ẹjọ́ court. Tí èèyàn bá fẹ́ ṣe ìdíje ẹnìkan máa jẹ́ olúborí ẹnìkan dẹ̀ máa jẹ́ Dòrédò. Ìkẹyìn àbí kí ni bẹ́ẹ̀ ìkẹyìn. Tẹ́ bá fẹ́ kọrin kí ni ẹ máa mú dání tó fi máa kọrin sí. Rédò. One practice. Gbóhùn. 0 tí a bá ti wá ṣe táwọn bá ti bá fẹ́ ṣe a máa jẹ́ Gẹ̀ẹ́sì èdè Gẹ̀ẹ́sì díẹ̀ ẹ̀ka ò bóyá owó máa wọlé nígbà yìí ẹ̀jẹ̀ wá lówó àjẹyìn lówó tó ti yẹn àwọn ọlọ́sìn lọ. Ṣé ìyẹn náà lẹ fún wa wọ́n máa kó mi ni. Ó ti kó mi. A ti kó mi. Ṣé ti kó mi. Ó yá. Mímí. Kí là ń pè ní. Ẹ máa lọ. Mímí. Tí nǹkan bá ṣẹlẹ̀ tó bá ṣe ìdáhùn bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. Ẹ ti sọ bẹ́ẹ̀ ni ṣùgbọ́n màá jẹ́ kí ẹ máa lọ síwájú ẹ máa sún síwájú. Mímí tí èèyàn bá sọ nǹkan tó ní pé kò ń ṣe bẹ́ẹ̀ wàá sọ pé kí ni. Ìkejì yẹn. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká wọ́n ti gbà kan ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ ya èmi. Dòmí.
ẹ má sọ̀rọ̀. Ohun tó bá gùn. Tí wọ́n fi ń dodo. Kí ni Mósè lò? Mósè ó nà sí omi. Kí ni ẹ? Ọ̀pá. Ẹ má ṣe ìyọnu. Tẹ́yìn bá ti ṣe tí ẹ máa wá síbi ẹ máa ṣèdè ẹ máa jẹ́ kẹ́sọ̀ èdè Gẹ̀ẹ́sì díẹ̀. Ó yá ẹ̀yẹ kó. Ní báyìí a máa ṣe kó rọ̀ fún yín. Ẹ̀yin máa ṣèdè Gẹ̀ẹ́sì díẹ̀. Nítorí náà àwọn ọ̀rọ̀ tó wà níbí ẹ lè sọ wọn o. Ṣùgbọ́n ẹ máa sọ ohùn fún wọn. Wọ́n ó dẹ̀ gbọ́dọ̀ dá yín lò ní èdè Yorùbá. Ṣó yé yín? Ó lè fi rọ̀ díẹ̀. Ó yá. Ṣé ti ṣe tán? Ó yá. Dodo. So let's say somebody's birthday. Ẹ̀bùn. Good. Ẹ jẹ́ ká máa sún síwájú. Dodo me. What I do for a job. Àwòrán dodo mi. What's my job? Ó lè gbà á. I draw people. Ó lè gbà ẹ máa sún síwájú ẹ máa sún síwájú. Òṣèré. Remido. Okay, before October. Before. October. Before October. September ọ̀wẹ́wẹ́. Remido. Not a dog. Olóńgbò. Olóńgbò bẹ́ẹ̀ ni. Redo. My name. I can't say that. She already said orúkọ my name. Domi. Ó ti lọ. Ẹ ṣàgbá méjì. Ẹ gba ẹ̀bùn àti olóńgbò. Ẹ kú iṣẹ́. A dẹ̀ sọ èbó wọn ká wa. A máa fìyẹ́lẹ̀. A máa jẹ yín ní dọ́là mẹ́wàá níkẹyìn. Ẹ náà dá. Ẹ̀yin náà a máa jẹ́ kẹ́ sọ ó yá ẹ kó tuntun. Ẹ ti ń wò látàárọ̀. Ẹ sọ̀rọ̀. Ṣùgbọ́n Yorùbá lẹ gbọ́dọ̀ sọ báyìí tẹ́ bá ti bẹ̀rẹ̀ lẹ máa sọ Gẹ̀ẹ́sì díẹ̀. Ẹ sọ̀rọ̀ ẹ lo èdè wa. Kí lẹ sọ? Ó yá iṣẹ́ ti ṣe tán. Kí ni iṣẹ́ ti ṣe tán? Bẹ́ẹ̀ni. Ó yá ẹ bẹ̀rẹ̀ báyìí. Dodo. Okay, it's when... Dodo. Oh, dodo Is the word. In jewelry, I have on my hand a bracelet. What are the kinds of Yoruba? No. Mo sọ fún ọ ní Yorùbá kí ló ń pè? Ní Yorùbá. Dodo. What kind of things do I have on my bracelet? In dodo. Àwọn ẹ̀ṣọ́ tí àwọn ọba máa ń wọ̀. Dodo. Look at my bracelet. Àwọn míì máa ń pupa. Ilẹ̀kẹ̀. Ẹ kú iṣẹ́, ẹ sún síwájú. Okay, this is me to you, Rere. Rere. In Yoruba. Kí ni wọ́n jẹ́ sí yín? Rere. Kí ni àwọn jẹ́ sí yín? Me for you. Emi. Ẹ sọ. Ọmọ. Ẹ ti gbà méjì. Okay. Ṣẹ́rù báyìí ni. At the beginning. Dodo. Ẹ kú iṣẹ́. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹni tó bá gbowó jù ló máa ń mú lọlé lórí ètò yìí. Ṣùgbọ́n ẹ̀yin méjèèjì gba mẹ́wàá nítorí náà kò sẹ́ni tó mú owó lọlé. A ti ṣe tán. Ẹ̀bùn mo ti tẹ̀ fún wọn sí. Mo tẹ eléyìí fún wọn. Kí ni? Ìgbà tí wọ́n ṣe kíní wọn tán. Wọ́n á sọ òyìnbó. Ẹ dúró wọ́n sì ń sọ òyìnbó lọ́wọ́. Ẹ má bínú. Ẹ má jẹ́ kó lè tó yìí. Ẹ jọ̀ọ́ ẹ bá mi kó ẹ̀bùn wọn wọlé. Ṣẹ́gbọ́n ẹ bá mi kó ẹ̀bùn wọn wọlé. Ẹ ṣeun tẹ́ wá. Ẹ ṣeun tí ẹ̀dẹ̀ bá wa dán kílò wíwò ní èdè Yorùbá àti èdè Gẹ̀ẹ́sì. Inú mi dùn pé ẹ̀sìn wa náà tẹ̀lé wọn wá. Inú mi dùn, ayọ̀ mi kún bẹ́ẹ̀ ṣe mọ̀ pé gbogbo nǹkan tó jọ mọ́ èdè àṣà àti ìṣe mi gan lè sọ Yorùbá mọ́ báyìí. Èdè àṣà àti ìṣe àwa Yorùbá
là ń gbé arúgẹ lórí Sogbede. Inú mi dùn pé ẹ sì tẹ̀lé wọn wá gbárùkù tí wọn àbí báwo la ṣe máa ń sọ. Mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà Yorùbá wọn náà máa dán. Ẹ bá mi gbẹ́rù wọn wọlé nítorí náà ẹ ṣeun mo dúpẹ́. Ẹ̀yin náà mo dúpẹ́ pé ẹ wá o. Báwo la ṣe ń sọ ní Yorùbá? Even though kí ni even though ní Yorùbá? Bó tiẹ̀ jẹ́ pé bó tilẹ̀ jẹ́ pé Yorùbá yín ò dán bẹ́ẹ̀ náà ẹ sì wá inú mi dùn ayọ̀ mi kún ẹ ṣeun tẹ́ bá wọn ta o inú mi dùn. Nítorí náà tẹ́ bá fẹ́ kópa lórí ètò wa ètò yín ètò Sogbede ẹ forúkọ sílẹ̀ a máa pè yín wá. Wọ́n ní kí wọ́n sọ thank you àti wow àbí ẹ máa yọ wọn ti di òdo báyẹn ẹ ṣeun. Wọ́n ní pé ẹ sọ thank you wow nígbà tí wọ́n gbẹ́bùn wọlé. You said the game was finished. I mean, I'm out of money at this point. It's okay.